Ọọ̀ni tìlú Ilé-Ifẹ̀, Aláàfin tìlú Ọ̀yọ́, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Awùjalẹ̀ tìlú Ìjẹ̀bú, Aláké tìlú Ẹ̀gbá, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Àtaọ̀jà tìlú Òṣogbo, Dèjì tìlú Àkúrẹ́, Òṣemàwé ti Oǹdó, Ọlọ́fà tìlú Ọ̀fà, Ọwá Ọbọ̀kun tìlú Ìjẹ̀ṣà, Ọ̀kẹ̀rẹ̀ ti Ṣakí, Olúwo tìlú Ìwó, Tìmì tìlú Ẹdẹ, Akárìgbò ti Rẹ́mọ, Olómù ti Òmù-àrán, Ọ̀ràngún Ilé-Ìlá, Ìbà Kìṣí, Akìrun ti ìlú Kìrun, Ògúnṣọ̀ àti Mọ̀dákẹ́kẹ́, Olúfìn ti Gbọ̀ngán, Olówù ti Òwú-kúta, Ọbalùfọ̀n Aláyẹrẹ́mọ ti Ẹfọ̀n Alàyè, Olú ti Gbó-ọ̀rà, Ẹlẹ́rìn ilé ti Ẹ̀rín ilé, Akínrere tìlú Ìkirè, Aláyégún ti Ọdẹ Òmu, Èwí ti Adó-Èkìtì, Onígbín ti Òkè Onígbín, Ọ̀wá ti Ìgbàjọ, Elése ti Gbàjá, Àgùrà ti Gbàgùrà, Àsẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn, Alápòmù ti Apòmù, Onígbẹ̀tì ti Gbẹ̀tì, Aré ti ìlú Ìrèé, Ọlọ́fin ti Ìlísànrẹ́mọ, Olómù ti Òmùpo, Oníjàgbó ti Jágbó. Ẹ dárúkọ orúkọ ọba ìlú titi yín.